fide bi ohun to gbe wa wa dewe tagba ise oluwa wa Allahu ta'ala ise eleda wa Allahu ta'ala ise Allahu yi o Allahu ta'ala ododo ti de sọmọ mi la ma sọmọ mi la ma ṣe bẹ́ẹ̀ nìkan ló bí Muhammadu sọmọ mi la ma rí. wíbẹ̀ ẹ̀dákun tó yọ ọlọ́run gbogbo ilẹ̀ ń ṣòwò ọmọ. sọmọ mi la ma sọmọ mi la ma ṣe bẹ́ẹ̀ yọkan ló bí Muhammadu sọmọ mi la ma rí. ìgbésẹ̀ tí a torí ẹ̀ wá kí la torí ẹ̀ wá lọ̀rọ̀ ọlọ́run. a bọ sínú ilé àwọn ẹni ọlọ́run ọgbà àwọn ẹni ọlọ́run afẹ́ wọbẹ̀ lọ. àwọn tó já sí pé ní bí ò bá sí àwọn ẹni ayé ò bá sì doríkodò jù báyìí lọ. mo sọ̀rọ̀ kan kí wọ́n tó dé lẹ́ẹ̀kan. mo ní àdúgbò tá a wà yìí bàrígà ihun tá a fi mọ̀ wọ́n tẹ́lẹ̀ igbógunnu ìsàlẹ̀ òrìṣà ẹ̀kúnlé lédì ìta ifá òkè mọ́lẹ̀ ihun tá a máa ń gbọ́ nìyẹn. kí lẹ wí àdúgbò yìí ni ṣe bẹ́ẹ̀ wá gbé bẹ́ẹ̀ ni wá jẹ́ lùdádì yìí ni bọ́mọ abẹ́kúta nìyí òun ni bàrígà tẹ́ ń gbèjà. bọ́bọ́ wa rí bẹ́ẹ̀ àwọn ọkọ̀ ọlọ́run gbé dìde tí wọ́n wá sọ ọ́ dibi tá a ti rí olúwa kẹ́mi tówó tówó láti bi mosque mọ́ṣáláṣí ìwàgọ́ tó jẹ́ central kò tóbi tó léyìí ẹ wo láti bi bó ṣe tó. àlùbáríkà ọlọ́run ni ó ti wọnú bàrígà ó wá pọ̀ bẹ́ẹ̀ káàkiri ọlọ́run nígbà àlùbáríkà náà kó ń lẹ̀ láéláé ọlá mọ̀hánmọ̀ lọ́dọ̀ ọlọ. àwọn ni wọ́n ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ inú wọn ni àwọn stars wa Al-Mar'um Abdullatif Adébọ̀wálé ọlọ́run máṣe àbáwá kẹ́ wọn máa ń ké kúlé wàhálà òrẹ́ jẹ́jẹ́. ṣùgbọ́n àwọn tó ń bẹ láyé bàbá rántí ẹni tó ti kú ká má gbàgbé ẹni tó ń bẹ láyè àrólé àwọn bàbá kó má mọ̀ nira bàbá rántí ẹni tí wọ́n ti kú ká má gbàgbé ẹni tó wà láàyè àrólé àwọn bàbá kó má mọ̀ nira. ajínlábà káàkì wọ́n má mọ̀ ni ajínlábà káàkì wọ́n má mọ̀ ni ṣéhù jami òkì wọ́n má mọ̀ ni ṣéhù jami òkì wọ́n má mọ̀ nira. kí a tó gbé máìkì fún ẹni tí ó pe àwọn stars wa dìde torí onígbà ní gbígbà rẹ dáadáa kán tó bá gbé dáadáa bó bá ti gbígbà rẹ ń gbẹkúgbẹ abẹ fún nípa ni bó bá ṣe aṣọ rẹ níṣekúṣe abẹ finulẹ̀. ó ní bá a ṣe ń pe àwọn àǹfààní wa dìde ẹ̀kọ́ ni odidi kíláàsì nìyẹn lọ́tọ̀ ká tó wá gbé máìkì fún wọn. mo kí gbogbo jọmọ ansarudeen jọmọ iyatu ansarudeen tí wọ́n jẹ́ umatul kadimi fún islam bákan náà na warudeen àwọn náà ń bẹ ní ìkàlẹ̀ àti gbogbo society lápapọ̀ tí wọ́n fi ìjòkólẹ̀ yí ànábì sí. a pe àwọn stars abdulwasi àwọn náà ni wọ́n mọ̀ ọ́ pé àwọn náà ni wọ́n mọ̀ ìkẹ́ ọba gbé ni wọ́n gbà lọ. àwọn bàbá muhammadu saheed ni àwọn náà ni wọ́n ná ba stars wa abdulwasi láti pe bàbá dìde bisimilah. sọlọ́wọ́ alẹ́ nàbí yìí kẹrí sọlọ́láwà aleyhi wa sallam. àtòrí àsìkò akíwà alẹ́ kan sí lọ́kùnrin àti lóbìnrin pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. a máa pe àwọn bàbá wa tí ọlọ́run ti dá gbogbo wa dúró dé tọ́lọ́run sì tún ní káwọn náà dé bá wa láti àlàáfíà. àwọn náà ni bàbá wa tí a fi wà àti àpọ́nlé dá ọkọ̀ wọn asheikh alhaj al-osas adoctor al-khalifa muhammad jamiu adigunwa labaika the christ aka olótú ajagunmọkiri of africa akégbà jésù of nigeria abu muhammadu abu abdullahi. àwọn náà ni bàbá wa nílùú iwo wọn ní ilé gangan ni kìnìún wọn ti ẹ̀yà ìsìlámù gbòǹgbò risalatul haqq dawa society international agbọ́nmi tó ń gbólé ẹja àwọn ẹni ibi apàjùbà tó máa ń balẹ̀ àparọ̀ àwọn alábòsí jẹ́ the new sensational lecturer of our time the surgeon of bible and quran the philosopher of bible and quran the doctor of bible al-quran. àwọn náà ní gbogbo àwọn àfáàní gbogbo àpápá ìgànmú wọn lé eléyìí ní fàárí ti sìlámù ẹjẹ ká dúró dì í ká ràn án lọwọ apàṣẹ wa of rizalagala haqq dawa society international and the new sensational lecturer for our time. bismillah imara ababikom ahlan wasala bismillah. a'udhu billahi minash shaitani rajim. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم
Sarata ladina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Amen. A'udhu billahi minash shaitani rajim. Ni onile ati ni alejo mo ki ati a Jeffrey Thinkers ni adugbo yi mo ki awa ti a ye lesin ibile mo de ki awa ti a je Christian baka na pe ki alafi Olorun ki o ma ba gugu agbe. Amen. Mo a ki mo wa ni adugbo yi ni Barija bi mo ki o ba fa tun wa nbe mo ken ya wa mo de ken baba pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo ki wa le kan si pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Gebi se wa wa si ta ma se ro le bayi ama fi sori awon eru ma n ba loru lati jade wa fun ibera ti idahun la se ma se le kan losu meta meta so ita ma so le ni na en ba ni bere aye wa ọlá tí wá sàdúgbò eré ìbò ó ti pẹ́ wá sí alẹ́dẹ̀ ni kò ṣe jọ́ṣọ́ yìí lálù àbí ọlá ti ṣe ń bí náà rí fáwọn tí àláǹfààní àti bèrèbèrè ẹjọ́ náà lọ́hùn ayé máa wà lénìí ká má wà pẹ́ ẹ bá níbi ìwé wọn signal tí máa ti máa sí yẹn lọ máa dẹ̀ pause máa dá a lóhun gbogbo ìbéèrè wa tí a bá fẹ́ béèrè náà àkórí ọ̀rọ̀ wa ti ní a dá lórí pé báwo ni mùsùlùmí ṣe lè bá àwọn tó ń ṣe múslímù lò kí ni òfin Ọlọ́run sọ nípa ìhà tá a máa kọ sí ẹni tí ò ṣe muslim eléegun ni o olówó ni o christian ni o báwo
la ṣe ma ba wọn lo ṣe a jẹyẹ sí wọn ni a mu ọlọ́rẹ ni àbí a mu ọlọ́rẹ múlẹ̀ báwo ni islam ṣe gbé kalẹ̀ pa ṣe bá wọn lo torí àgbọ̀ yóò yá òyàn rárá àwọn kan rò pé ihun tí islam sọ ni pé tó o bá ti jẹ́ muslim mi ò lè bá ẹ ṣe pé kò sí tó gbọdọ̀ parápọ̀ kó àwọn tó máa sọ ní pé tó bá báyàn ṣọ̀rẹ́ bá ṣọ̀rẹ́ nítorí ti ọlọ́run tó bá bá ṣọ̀tá bá ṣọ̀tá nítorí ti ọlọ́run ibi tó tú ọ̀rọ̀ yẹn sí ni pé téèyàn bá jẹ́ muslim kò gbọdọ̀ bá ṣe ṣé bẹ́ẹ̀ ló ṣe rí ṣá ìyẹn la fẹ́ yún nànà díẹ̀ fún àwọn àsìkò tá a bá ní láti lò alẹ́ muhammad sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam òun lànà bíi wa òun lò jíṣẹ́ wa lóòótọ́ gbogbo àná bí ọlọ́run la gbà fún gẹ́gẹ́ bí kùránì ṣe gbé wá pa gbọ́dọ̀ gbà fún wọn ẹgbẹ́ fún ọ a sì gbọ́dọ̀ gbà wọ́n gbọ́ ẹja lọ ní ẹ̀mí mo ní báwo la ṣe gbọ́dọ̀ gbà àwọn tí ò ń ṣe muslim ṣe pọ̀ pàtíkúlálì irú ẹ̀ bàbá mẹ́ta wà yìí onígun wà ń bẹ̀ elégún wà ń bẹ̀ kírísítẹ́nì wà ń bẹ̀ báwo la ṣe gbọ́dọ̀ bá wọn lò mo ní àná muhammad sallallahu alayhi wa sallam òun lànà bí wa báwo ló ń ṣe bá wọn lò tẹlójú ayé ànábì gbogbo ìran lànà bí bá lò gbogbo ìran àná ìbò ló ń ṣàlò ó bá yẹ̀wù jí lò ó bá nà sàárà lò báwo ló ń ṣe bá wọn lò tí ó dẹ̀ fàjà tí òun fa àǹdẹyẹ síra wa tó inú ilé ẹlòmíì lélìí ìjẹ́ ìsìn á mú ẹ ó ti fi dá ọ̀tá lé ìjẹ́ ìsìláàmù ẹ̀ ó ti fi dá ọ̀tá lẹ̀ láàrin àdúgbò láàrin ilé kódà láàrin ẹbí ẹ kú ń bẹ̀ yẹn ọ̀n búlọ́kù láàrin ẹbí ẹ̀ ó ti dá ọ̀tá lẹ̀ ṣé ìsìláàmù ló kọ́ abẹ́ ẹ̀ ṣá mo lọ ni pé ọlọ́run ní ká gbọ́ gbà ná bí ọlọ́run gbọ́ gẹ́gẹ́ bí Quran chapter 2 surah al-baqarah verse 136 ṣe gbé wá wípé a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim ọlọ́ni kò amanna billahi ọlọ́lẹ́yìn mùsùlùmí naam ẹni tẹ́ ẹgbẹ́ ọlọ́run gbọ́ naam ọlọ́ni kùl ẹ sọ pé kùlù amanna billahi ẹ sọ pé ẹgbẹ́ ọlọ́run gbọ́ o gbọ́lọ́wọ́ àkọ́kọ́ nìyẹn ẹni bá gbọ́lọ́run gbọ́ á nífẹ̀ẹ́ gbogbo tọ́lọ́run dá sáyé gbogbo ẹ̀dá tó wà lórí ilẹ̀ ẹ̀dá ọlọ́run ni wọ́n dórí àwọn ẹranko dórí àwọn ẹyẹ ojú ọ̀run ọlọ́run ló dá everybody tá a bá wá gbọ́lọ́run gbọ́ a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ tọ́lọ́run dá ó dàbí obìnrin tó lọ́kọ ni tó ní èmi àtọkọ mi nìkan láàjọ máa ṣe ó máa pẹ́ lé ọkọ yẹn gan bẹ́ẹ̀ni o tó o bá ti nífẹ̀ẹ́ ọkọ dandan ni kó o nílò gbogbo tó bá rọ̀ mọ́ ọkọ
wà nífẹ̀ẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀, wà nífẹ̀ẹ́ àwọn ẹbí ẹ̀, wà nífẹ̀ẹ́ àwọn ará àwọn ojúlùmọ̀. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe rí lọ́dọ̀ àwa mùsùlùmí. Ọlọ́ni kílò amánábẹ́láyé. Ọlọ́ni kọ́lọ́bọ̀ o. Wà má tó bá ń dá ọlọ́ni, tí ò bá dá ọlọ́ni, Yorùbá ló máa ń sọ pé tó bá kò díẹ̀ káàtó. Kí ló kù díẹ̀ káàtó náà lọ wa? Àwọ̀ kájú ìlú ni. Ìsídà kó dàbí kó má dà, kò pé mẹ́ta. Ó dá fún mi o, kò dá fún mi, mẹ́ta méjì ni. Tó bá ń dá fẹ́ dà, Ọlọ́run ló jẹ́ ó dá fún wa. Ayé kọ́. Tó bá dẹ̀ ń burú fẹ́ dà náà, ayé Ọlọ́run ló jẹ́ ó burú kò ń ṣayé. Oṣó ò lágbára, àjẹ́ ò lágbára, Ọlọ́run lọba lágbára. Allahu Akbar. Torí tó bá ṣe lẹ̀dá máa ṣe. Ihun tọ́lọ́run ò bá ń ṣe, ẹ̀dá tó lè ṣe ò sí lórí ilẹ̀. Kí á bá dá. Ẹ tó pọ́mìsì ẹ lówó, tó bá rí san fún ẹ, Ọlọ́run fún ṣe ni. Òun náà kọ́ ló sọ, Ọlọ́run ló ní kó sọ. Wíwá mú iṣẹ́ ẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà. Àìmú iṣẹ́ ẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà. Tó bá tún wá ń tanra ẹ̀ ló tún yá òkú. Ó dẹ̀ pé òun tàn ẹ́ ni. Kò dẹ̀ pé ẹ̀ tó ń tún san ẹ náà, àkọọ́lẹ̀ Ọlọ́run tún ni. Lórí ẹ̀, Ọlọ́run ní cool sọ pé. Amánà bẹ̀lá iye. Ẹ jẹ́ kó yé ayé pé ẹgbẹ́ Ọlọ́run gbọ́ o. Gbogbo tó bá ń ṣe láyé Ọlọ́run ni. Oṣó kọ́, àjẹ́ kọ́, alásàsí kan kọ́ Ọlọ́run ni. Lẹ́ẹ̀ṣẹ́ gbọ́dọ̀ ṣèyọnú ayé. Ẹni bá ń ṣèyọnú ayé kẹfẹ́rí ni. Ẹlọ́mí a ní. Bí òkú bá ti yàn jẹ́, kí tèmi lè dààmú bá ká. Tí ẹ ti bàjẹ́ ti pẹ́. Torí kó o ṣèyọnú ayé, o ayé ẹ ń bàjẹ́ ni. Táwọn fẹ́ yọnu lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run ń bínú, ayé fẹ́ yọnu. Tálá wọn. Àwọn tọ̀ràn sí lánà kó o tó dé. Ẹjọ́ ń lo ayé lẹ́ni ni. Tó bá di lọ́rọ̀ àwọn ò ní sí mọ́, torí wọn náà ò ní sí mọ́. Gbogbo àwọn tó bẹ̀rẹ̀ oṣù àtàjẹ́ lánàá, wọ́n ti kú. Oṣù àtàjẹ́ tó bẹ̀rù, wọ́n ti kú. Bàrísítà tó máa ń yin oṣù àtàjẹ́. Ẹ̀yin ìyá mi àpàkẹ́ ọ̀làkẹ́. Alágbogbo ẹ̀ bá jẹ́ ṣubú o. Mo rántí orúkọ tó kọ́ ńgbà kan. Torí òkè àgbà ni mo gùn yẹn bá jẹ́ ìjábọ́. Ògì àgbà ni mo gùn yẹn má jẹ́ ń jábọ́. Ṣé kò tí wàá jábọ́ ní ìsìn? Ó já tó wọnú lẹ̀. Àwọn tó rò pọ̀ gbé ògòkè àgbà, àwọn náà ti jábọ́. Àwọn ọ̀yá ẹ̀ ti kú. Òun náà ti kú. Ta ló wá ṣẹ́kù ṣe bọ́ lọ́ọ̀ni? Kí la ń bá dá? Ẹ má ṣe ọ̀nà ayé o. Kí ló amánà bẹ̀láyé? Tó bá rí àfá àbí wòlíì ayọ̀báláwo torí kò á ṣe ọ̀nà ayé ṣe tọ̀ ni wọ́n o. Tó bá jẹ́ àfá ló sọ bẹ́ẹ̀ kẹfìrí làfá ọ̀hún. Ẹni kó má kírun mọ́, kó má gbà, kó má ṣàkà, kó má lọ sí mọ́kà torí kẹfìrí ni. Ẹ̀yọ́nú Ọlọ́run la máa ń wá. Tọ́lọ́ wa ti yọ́nú, kò sí tó tún lè bínú mọ́ lẹ́yìn ẹ̀. Gbọ́dọ̀ jẹ́ pé Ridwanu Lai Akbaru, ẹ̀yọ́nú Ọlọ́run ló ga jù láyé. Tọ́lọ́ wa ti yọ́nú sí ọ sí free. Ká lè rí ìyọ́nú Ọlọ́run ó rọrùn gan. Kákọ́ tẹ̀lé tó pa á láṣẹ ni. Ẹ máa kírun, ẹ mọ̀ mí lẹ́yọ kan. Ẹ máa gbàwẹ̀, ẹ yan zaka. Ẹ ṣe dáadáa sáwọn òbí yín. Ẹ tún aládùúgbò ṣe. Ẹ má dàlúrú. Ìtọ́ lọ́n fẹ́ láàrin wa nìyẹn. Káàfin ní àlàáfíà. Ìyẹn lè yọnú Ọlọ́run. Kò ná ẹni kọ́ bọ̀.
kò ná ẹni pèsè, kò ná ẹlẹ́bọ ju kó tàlé àṣẹ ẹ lọ. Ọlọ́ni wà náà òun sílá ilé iná. Ọlọ́rẹ́ ìtẹ́ bá gbọ́ ọlọ́run gbọ́ tán. Wà náà òun sílá ilé iná. Al-Qur'an tá a sì rán Muhammadu. Sallallahu alayhi wa sallam. Ìwé tí ò sírú ẹ̀ lánàá, tí ò ní sírú ẹ̀ lénìí, ọlá kémi àti ẹ ti máa wọ sàárè kò ní sírú ẹ̀. Kò síwè tó bá aláyé, kò sírú ẹ̀ ní ọlọ́run lónìí. Ẹlòmíà ni ṣe bíbélì àti Kùránì bákan náà ni. Ìsọkúsọ ló sọ o. Tú dànù. Bíbélì àti Kùránì bákan náà kọ́ o. Òkú àtàlẹ̀ ìyọjọ́ ráwọn. Kùránì ni ọ̀rọ̀ Ọlọ́run, bíbélì ni àṣájú àwọn èèyàn tí wọ́n kọ́ ẹ̀lẹ̀ fúnra wọn. Ẹ gbọ́ mi yé, ọ̀rọ̀ Ọlọ́run ni Kùránì, bíbélì àgbọ̀ sọ ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ni. Gbogbo sítórí búùkù èyí tó ṣojú èèyàn, èyí tí ò ṣojú èèyàn náà gbájọ sínú ẹ̀. Bọ̀ Kùránì láti ìbẹ̀rẹ̀ dópin ọ̀rọ̀ Ọlọ́run ni. Mo sọ lẹ́ẹ̀kan, àyè ìbéèrè máa wà fẹ́ tó bá ní ìbéèrè. Bíbélì yóò ṣe ọ̀rọ̀ Ọlọ́run o. Ẹ̀ka kan mọ́kàn kó mẹ́ náà o. Ọ̀rọ̀ Ọlọ́run kan tó wà láyé ni Kùránì. Gbogbo àwọn tó kù sítórí búùkù ni. Ọlọ́run la gbọ́dọ̀ gba Kùránì gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Wà má ònzílá ilá ìdìrọ̀hìmà. Lẹ́yìn tí wọ́n gba Kùránì gbọ́ tán, àná Ibrahim alayhisalam agbọ́dọ̀ gbà á gbọ́ àti ìwé tá a fún agbọ́dọ̀ gbà á gbọ́. Torí pé gbogbo àwọn kan máa ń sọ kínní kan máa ń kọrin kan, wọ́n á ní tàwọ́rẹ́ tà fún Musa. Èjì là mọ́rìnsá sàbọ̀ àjò dá òdà alẹ́wọ̀rẹ́ àlèkò ṣẹ́ ńlá. Ìwé mẹ́rin kan Ọlọ́run fi ránṣẹ́ o. Gbogbo àná bí Ọlọ́run la fún ní ìwé etí wọn. Àná Muhammad sallallahu alayhi wa sallam. Àná òjẹ́ kó yẹ wa pé 124,000 la àná bí Ọlọ́run tó wá sáyé. 124,000 ni wọ́n. That is to say 124,000 books ló wà láyé. Àná bí kankan ló níwe tiẹ̀ tá a fún. Bó tilẹ̀ jẹ́ pé púpọ̀ ò lákọọ́lẹ̀, wọn ò ní àkọọ́lẹ̀ gbà fún wọn níwe tó fi jíṣẹ́ nígbà tó wá sáyé. Ẹyin wa Al-Qur'ani máa fi ṣàdúràbù fún wa. Ọlọ́run ò gbẹ́kànlé ànábì lọ́wọ́ báyìí kó yá gbà irọ́ o. Ó máa ń sọ fún ẹ̀jẹ̀ Gabriel, ìyá máa sọ fún ànábì, àwọn sàábíà máa kọ́ọ́lẹ̀. Kíkọ́ọ́lẹ̀ tán kọ́ọ́lẹ̀ ló ṣe di ìwé lénìí. Ìyẹn ni ò sí fáwọn ànábì Ọlọ́run tó kù ló yẹ ká òwe wọn tó bá ti sọ. Àkọ́rẹ́ máa ti gbàálẹ̀, àwa yá tọ́ ọ̀bọ̀ tó máa ti kú tán. Ọlọ́ni. Wà má ohun sí láyé ibi rọ̀hí. A gba Abrahamu gbọ́ àti ìwé ẹ̀. Wà ìsì máa yí lá. A gba Ismaila àti ìwé ẹ̀ gbọ́. Wà ìsì máa yí lá. Ismaila àti ìwé tá a fún agbọ́dọ̀ gbà á gbọ́. Wà ìsì ha kọ́. Wà ìsì ha kọ́. A gba Isiki àti ìwé Isiki àgbàgbọ́. Wà ya pọ́nbà. Jacobu agbọ́dọ̀ gbà á gbọ́ àti ìwé tá a fún. Wà là á sì bá ti. Nítorí Rubén. Wà là á sì bá ti. Rubén là kọ́ mi Jacob. Dórí Benjamin Ọlọ́run la fún wọn níwè. A gbọ́dọ̀ gbà wọ́n gbọ́ àti àwọn òwe wọn. Wà mẹ́ẹ̀ẹ́ òtí ìyá Mọ́sá. Àti gbọ́dọ̀ gbà Mọ́sè àti ìwé Mọ́sè gbọ́. Aleyhisalaam. Aleyhisalaam.
se wa ri le Mose bibeli ko o bibeli ko ni taureta o papa a ma nsi mu gan o eni kan so njo kan o ni se la ko Quran lati nu bibeli oro koro oro jaku jaku oro rede rede de raun raun a ko Qurani lati nu bibeli lati bo sibo lati bo sibo na bibeli Qurani abe mo te so ni e fe fi iwe teyan joko ti won ko gbe le won pe gbogbo iwe to nbi li lati ori Genesis iwe kankan ni won dori Jonas iwe kan Exodus Leviticus iwe kan ni yen number iwe kan ni yen Deuteronomy iwe kan ni yen iwe kankan ni won iwe kan ni yen o wa lo be George iwe kan ni yen Samuel iwe kan ni yen Second Samuel iwe kan ni yen awon oba iwe kan ni yen iwe kankan ni se no ja gbogbo epo to wa compile ton so do didi e be ni iwe kankan iwe gbe lototo kalu ko ti e won papo bayi rara tele tele ah jo bo se duko le o iwe Isa adaduo ni o lato ya ti e iwe Joshua adaduo ni o lato nigba ti Christianity ma bere ni won ja gbogbo epo asa gbodo ni nkan kan ta ma gbe ka kiri o ko wa ja ogbo eko mara won no bi so di iwe sorry igba ti Judaism ma bere leyin ku Mose o wa ja po ko le fi iwe ibe la won Christian ti wa sa aja ko ti won ti won ja ti won po ta tu wa so di bibeli lo ba tan ikan na kan o bawo kan ta re ta o aye bere wa o aye wa inshallah o ni ka gba we Mose gbo wa na o ti ya Musa ko ni Mose lo ko Genesis ko le je Mose lai lai papa won ni Mose lo ko Exodus ko le je Mose lai lai Leviticus Numeri Deuteronomy Mose kan lo ko o ejo to ba je ki Mose lo ko se ki Mose tun so pe nigba to ni wa wi fun Mose pe inu we Mose Mose nko we bi wa tun wa wi fun ba se so jo 20 na pe lati fa so e ma gbo o inu we Mose o wa tun wi fun Mose pe Oluwa so fun Mose yi pe ba mi si lo fo lo nte la de gan Oluwa wi fun Mose inu we Mose Olorun si Olorun si so pe e ma gbo o Olorun so wi pe emi ni Oluwa Olorun re Olorun ba Mose wi ni o ti o mu ajade lati ile Egypt e ma gbo e lati oku aru jade wa be ni iwo ko gbodo ni Olorun mi ro pelu ni siwaju iwo ko gbodo ye ere fun ara re be ni tabi awo orun kan tin be loke orun be ni tabi ti orun kan tin be ni isale ile be ni tabi ti orun kan tin be ninu omi ni isale ile be ni iwo ko gbodo ti ori ara re ba fun won be ni be ni iwo ko gbodo si won be ni nitori emi ni Oluwa Olorun re be ni Olorun ohun ni mi be ni ti n be ese awon baba wo lara awon omo lati iradiro de lati iradiro keta ati ekeni ninu awon ti o korira mi tesiwaju emi a si ma fi aanu egbegberun awon ti o fe mi ti won si pa ofin mi mo iwo ko gbodo pe oruko Oluwa Olorun re lasan eri pe eni ko ko soro o ko ti Oluwa wi pe en to sọ̀rọ̀ kùsẹ̀ tó mọ̀ o torí kò ṣe Mose en tó sọ̀ ayé ò mọ̀ dàárọ̀ yìí mo tún rí i pé irun táyé bánlẹ̀ ni wọ́n ń tẹ̀lé tẹ́bá òwe Aísáyà wọ́n á ní ìtàn ìran Aísáyà ọmọ lágbájá ta ló sọ̀tọ̀ Aísáyà nígbà náà ni Mose ni Mose àti àwọn ọmọ Ísíráélì kọrin sí Olúwa wọn ta ló ṣojú rẹ nígbà tí Mose ń kọrin yìnyín tó wá ń kọ lẹ̀ ìwé ọmọ nígbà tí èmi ẹbí Mose ló ń kọ̀wé nígbà tí èmi Mose àtọ́mẹ́sẹ̀ nìkan já lọ
mo so pe enikan lo nko si Mose mo lo ti ri so bibili e se Qurani won ko lati be o aja ko leleji o story ti o soju eyan lo ko le o won de jiwe yen ko ninu we Mose to wa lo mo Israeli ni no se ja ogbe leyin le ibe ko mo lo bibili o se ta oreta ta fun Mose wa pa ko de se ijila ta fun Jesu pa pa e a fe ma da po mo o dida po yin lo nda wahala le sa mo alorun ton mi so gbe ati muslim ati christian ologun ala johnson iro iro ni o iro ni o mo so pe bo la se ba bo la se ma ba awon ti o se muslim lo elomi ani awon si yen si leju gbogbo kan lo ki fe o ki lo ba di nbe a se kérésìmesì ka jo se a se new year ka jo se o ba di gan o o buru ju o buru gidi gan e mo to se ba to ba je pe bibili fi di e mule ka ti gba koke o bibili iwe christian sani ara se ba christian se odun won nibo la ko le wa ka se kérésìmesì inu bibili ibiri number 1 I guess mi agboye a fe ba christian se po all right a jo fe jo se fine won se muslim won se yahudi won se nasara ba jo nbe ni eni kon meri e wa pe ta se kérésìmesì chapter by verse by lorun bibili to wa lowo won to ba si mu wa a jo ma se gẹ́gẹ́ sí mo sọ àgbọ́yé ẹni ṣe tó ẹgbẹ́ àkọọ́lẹ̀ wà nínú bíbélì nínú ó sì ọdún lẹ́wà ní Qurani ó lákọọ́lẹ̀ ó lákọọ́lẹ̀ ọdún àwẹ̀ lákọọ́lẹ̀ tí kírísítọ̀ bá bá aṣọ ọdún ilé yá òun ṣàbòsí ni tòrá ààrẹ rí fún irun tí ìwé ti wá mú wá làwà ń tẹ̀lé dọ̀rọ̀ kú bá a ṣe torí ìwé ti wá ara tẹ̀lé ìwé tiẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ kò ní kó ṣe ní ìyá náà ó wá ń ṣe ó wá ní ká bá òun ṣe ó wá ṣe january 1 ó wá láwa dẹyẹ sóhun àwọn bá òun jẹun a lè bá ẹ jẹun tó ìwọ gbogbo ọmọ tó ń ṣe. ó lẹ́rìí fún. ó lẹ́rìí fún náà. alahakubaru. tí bá kàn ṣe pé àwọn ẹlẹ́bọn wọn lọ́pọlọ ni àwọn tó ń là ká ìdíyẹ ju. kírísítẹ́nì lọ. ẹ mọ díẹ. ẹ ṣáwó. ẹ jẹ́ àrídàrí. ẹsẹ̀ ẹ̀fà wà. bẹ́ẹ̀ ni o. tó gbé ọdún ìṣẹ̀ṣe wa ìṣẹ̀ṣe bẹ́ẹ̀ ni ẹsẹ̀ ifá wà bẹ́ẹ̀ ni tó gbé gùnúkú wa bẹ́ẹ̀ ni ẹsẹ̀ ifá wà tó gbé egún wa bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀rọ lẹ́sẹ̀ ẹ̀fá bẹ́ẹ̀ ni aláwọ̀ òní ṣe nǹkan kan tí ò lákọlẹ̀ lẹ́sẹ̀ ẹ̀fá bẹ́ẹ̀ ni yóò lọ ọmọ fa lọ ẹ̀gẹ́ ti ẹ̀ ìjẹ́ yóò lọ ọmọ fa lọ ó ma kífá débẹ̀ ni bẹ́ẹ̀ ni ẹ jọ báàbù wo ni christian ká tọ́ni kọ́ lọ ṣọ́ọ̀ṣì jọ sunday bọ́lá ẹsẹ̀ ẹ̀fà ẹ̀ wà ẹsẹ̀ bíbélì sọ́ọ̀rì bọ́lá ẹsẹ̀ bíbélì ẹ̀ wà. àbí àbórí bíbélì dẹ̀ ni. àbórí àtẹsẹ̀ john chapter 8 verse 1 kan so àdéyé sí yín o àdèbá yín jà irun tẹ́ ẹ ṣe ò lẹ́rìí là ń sọ pé kẹ́ ẹ jìnà sí irun tẹ́ ẹ ṣe kò lẹ́rìí là ṣe bá yín ṣe ká lọ ṣọ́ọ̀ṣì january 1 ẹ ṣe ni ọdẹ ìṣí àwọn ará àfa oníjẹkújẹ àwọn oníranu àwọn ilébi àwọn anẹ́fàṣọ wọn a máa wá ṣí mọ́ṣáṣí rẹ ní december 31 ẹ wá aṣọ ẹ wá gbàdúrà ọdún tuntun ọdún tuntun ọdún ìyára ya ẹ wò ó lè àfa ẹ lè bì ẹsẹ̀ kúránì wo a
yàwó lóge wá. Àdísì wo ló sọ bẹ́ẹ̀. Ṣé bó ti ń ṣe kánàbì tó dé. Sọlọ́lá Alẹ́ Ìwọ̀sẹ̀lẹ̀. Ǹjẹ́ a rí àkọọ́lẹ̀ kánàbì báwọn ṣe rí? Talafijọ́. A rí ẹnìkan tún ní Mùsùlùmí sáwọn Kírísítẹ́nì kan náà. Wọ́n kí àláwọ̀ ọmọ wọn kó fẹ́ Kírísítẹ́nì. A rí àláwọ̀ kan fẹ́ Kírísítẹ́nì ẹ mọ̀ díẹ̀. Ojú tá a fi wo Kírísítẹ́nì ni pé tí ò mọ tó ń ṣe. Ṣáwọ̀ alájú wálẹ̀ kọ́ mo wá lọ fẹ́ tí ò mọ tí ń ṣe. Kọ́nà adà láì mọ̀ kan. Ẹ gẹ̀ẹ́sì mi. À ń gẹ̀ẹ́sì yín. Ẹ̀yin ẹ̀gbẹ́ sílẹ̀ aka yìí. Kádìjú gbàdúrà bó la kọ́lẹ̀ wà. Àbí. Orí ẹsẹ̀. Ẹ má bínú o. Ìbéèrè wa o. Àyè wà. Àní báwo la ṣe lè jọ ṣe pọ̀. Àyè ìdáhùn kan wà. Àyè ìbéèrè wà. O lè dáhùn béèrè mi náà. Kádìjú gbàdúrà ẹsẹ̀ ni fún Kírísítẹ́nì. Ẹ wá ní kọ́mọ tí wọ́n á fẹ́ yín. Kó lọ máa jí gbàdúrà tí ò lẹ́rìí. Ọmọ àti ìwà dàgbà yóò rán ní mọ́mí wa. Ṣé bá ti gbọ́ bá ti mọ̀ lẹ́ ń jẹ́? Gbàdúrà bàbá mi fẹ́ Kírísítẹ́nì bàbá yín. Mọ́mí wa ẹjọ́. A máa ń jí gbàdúrà ṣọ́ọ̀ṣì. Ẹjọ́ máa bólẹ̀ rí ẹ wà. Ania, dáàdi yín náà, èmi náà bá lọ́wọ́ ẹ̀yìn. Jẹ́ ká bèèrè wà ó dájú. Àwọn àní ẹja bi dádì. Yàrúwọ̀sì ló even know. Ara àwọn ẹ̀rí nìyẹn tá a fi lè fẹ́ yín. Kì í ṣe jà. Ṣé kì í ṣe jà? Ká lọ sí ìṣọ́ọ̀rù. Jésù ò fẹ̀rí ẹ̀ lélẹ̀. Kò ní kẹ́ ẹ lọ o. Ó wá ní kọ́ ọmọ tèmi fẹ́ ìwọ. Kwá ni ó yá Fátímọ̀ já lọ ṣọ́ọ̀rù. Ó yẹ kó ní má bínú Ezekiel níbo lè rí ẹ wà. Bolí Bélì ti pa á láṣẹ rẹ̀. Pé ká lọ ṣọ́ òru. Mo lè rí ẹ wa. Kí ẹ wá lóhun ò lọ. Wọ́n alága tíkítí ẹ̀sìn lọ́mọ yẹn. Àbẹ́ bọ́kọ ẹ̀ṣẹ̀ sí ẹ̀ níyì. Ẹ̀sìn tí ò lóríru. Ẹ̀sìn tí ò lérìí. Ayé ń ṣe. Èrò pọ̀ ń bẹ̀ láṣẹ ń ṣe. Bẹ́ẹ̀ni. Ṣó wá yẹ ká kọjú sí dáẹ́ fọjú sí. Ẹyin náà lè máa ń kà ó. Pé ìbárí ayé ìṣọ̀kan ọlọ́run ni. Ṣé ẹ ti wá bá ayé rẹ́bà ìṣá? Torí ọ̀tọ́ ọlọ́run tẹ́ ẹ ṣe ni pé gbogbo tí ọlọ́run sọ nínú bíbélì ọwọ́ yín gan ẹ̀ ń ṣe. Irun táwọn alàgbà gbé kalẹ̀ lẹ́yìn ń tẹ̀lé. Ẹ wá láàdẹ́yẹ sí yín. Àdẹ́yẹ sí yín. Àfẹ́kẹ́ wọnú àìmọ̀dí ni. Bẹ́ẹ̀ni. Àṣàtakò yín o. Ẹni ẹ̀gbẹ́ sílẹ̀ aka yìí. Inú tó ń gbélé yín gan pàápàá tẹ́ ẹ̀ tún tẹ̀lé. Ọlọ́run sọ fún mi Muhammad. Sọlọ́lá Alẹ́ Ìwọ̀sẹ̀lẹ̀. Nígbà tó wà ní Mọ̀dínà. Nínú Kùrán chapter 3 verse 64 Ọlọ́run ni. Kóríyá alálẹ̀pẹ̀tà bí. Orin tó ṣàwọn Kírísítẹ́nì tèmi. Òun náà ló ṣàwọn Yẹ̀húdí àti Nàṣàrà àtàná. Tí wọ́n rí ọ̀nà lẹ̀ tó yà sígbó. Ẹ̀gbọ́n mi yé. Tí wọ́n rí ọ̀nà lẹ̀ tó yà sí igbó. Yẹ̀húdí àti Nàṣàrà náà gbàgbọ́ nínú mẹ́ta lọ́kan. Nínú Ọlọ́run bàbá. Ọlọ́run ọmọ ọlọ́ẹ̀mí mọ́ wọ́n gbàgbọ́. Ànábì wá dé. Sọlọ́láwọ́ Alẹ́ Ìwọ̀sẹ̀lẹ̀. Mọ́mọ́dún ò lè kọ́ kó lè kà. Ó wá ń ṣe ń kà yééfì. Pé ọlọ́run ṣe máa sọ fún mi pé ọlọ́run kan ṣo ló wà. Nínú Quran 41 verse 6 tó lọ sọ pé. Kọ́l iná máa àná bá ṣàrò. Mítìlùkùn yóò ha ìlàyà. Ọ̀gá sọ fún wọn o. Pé èèyàn abara bíi tiwọn ni wọn náà jẹ́ o. Ànàmà ìlàhó kan ìlàhó wà ìdán. Àwa ránṣẹ́ sí ẹ pé olúwa ọlọ́run rẹ ẹyọkan ṣo ni. Ọ̀rọ̀ yín ló ju ànábì lójú. Sọlọ́láwọ́ Alẹ́ Ìwọ̀sẹ̀lẹ̀. Nígbà tó bá wọn Yẹ̀húdí àti Nàṣàrà.
sókè mẹ́ta lọ́kan. Bàbá báyẹ̀ ò di táwọn ò bá nà sàárá abáwọn kírísítẹ̀n. Kírísítẹ̀n máa sọ fún ẹ bọ́ìlì pé Jésù ni Ọlọ́run. Bẹ́ẹ̀ni Jesus the Almighty God. Wọ́n á sọ fún ẹ bọ́ìlì pé Jésù làwọn máa sìn. Bẹ́ẹ̀ni ṣé bẹ́ẹ̀ náà ń gbọ́ náà. Bẹ́ẹ̀ni pé Jésù ní máa sìn ọ́. Ọ̀rá Jésù ní máa sìn ọ́. Ọ̀pọ̀ ènìyàn ló ń pẹ́ ta lọ lọ́run yín. Jésù dá mi lọ́la, òun ní máa sìn ọ́. Ṣó yẹ ká sin Jésù ṣá? Àwọn ọ̀rọ̀ rírùn yìí làwọn Yehudi náà máa ń sọ àti nà sàárá ń jọ́nà lọ́hùn pé Jésù supernatural man ni. Ó yẹ ọ̀sáwọn èèyàn tó wà láyé so deserve ìjọ́sìn wa. Ọlọ́wà fànà bíi sallallahu alayhi wa sallam bíi ló àwọn ọlọ́wàkìtàbí ọlọ́wàkìtàbí náà bí léèrè tààlọ́ ẹ̀yin kírísítẹ̀ tẹ wà nígbà rí gàmbí tààlọ́ ẹ̀yin pásítọ̀ ẹ̀yin rẹ́fúrẹ́ǹ tààlọ́ ẹ̀yin bíṣọ̀ tààlọ́ ọlọ́ni ẹ wà tààlọ́ ọlọ́ni ẹ súnmọ́ tòsí o tààlọ́ ìlàkẹ́lì mọ́tí ń sáwá ibẹ̀ ìnáná wà báyìí nàkó ọlọ́ni ẹ wà. Ẹ má jà Adéyẹ síra wa mọ́ ládùúgbò. Tààlà ó ìlà kẹ́límà tí sàwa ìgbé iná náà wà bẹ́ iná kọ́. Ọlọ́lẹ́ ìfẹ́ àdúgbò yìí náà nínú Bíbélì tó wà lọ́wọ́ yín gbóná kan wà nínú ẹ̀ tó ṣe déédéé láàrin àwa àti. Tààlà ṣé ẹ̀ka báìbù débẹ̀. Ìlà kẹ́límà tí sàwa ìgbé iná náà wà bẹ́ iná kan. Bọ́lá òkú wà láàrin wa náà ṣe ẹja fi Yehudi lẹ̀ ẹja fi nà sàárá lẹ̀ sáyé wọn. Kírísítẹ̀n tó wà ní Nàìjíríà. Tààlà o. Bí Bíbélì ṣe dojúrú tó ọ̀rọ̀ kan sì wà ńbẹ̀. Bẹ́ẹ̀ni. Tó ṣe bá láka ìmú. Ọlọ́run gbọ́dọ̀ kó wà láàrin wa o. Tààlà o. Wà ní Bíbélì. Ìlà kẹ́límà tí sàwa ìgbé iná náà wà bẹ́ iná kọ́. Ọlọ́run ló ṣe déédéé láàrin àwa àti. Allah náà àbúdá ìlọ́wọ́. Ọlọ́run yẹn ni pé. Allah náà àbúdá ìlọ́wọ́. Gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan kan. Wàhálà nù ṣe ká bí ṣe à ń. A sì gbọ́dọ̀ ṣe ogún pẹ̀lú ẹ̀. Wàhálà yàtọ̀ ìṣúbádìnà lọ́dọ̀ nàrúbàbà. Lọ́tọ̀ ìdógún lé. Ìtọ́ lọ sọ ni pé gbọ́dọ̀ kọ́ àwọn Bíbélì tó wà lọ́wọ́ ẹ̀yìn. Sàwa ìgbé iná náà wà bẹ́ iná kọ́. Gbọ́dọ̀ yẹn wá ni pé. Allah náà àbúdá ìlà lọ. Àgbọ̀dọ̀ sí kankan yàtọ̀ sọ́lọ́run tó dá wa. Gbogbo kírísítẹ̀n tó wà láyé lénìí kódà nígbà rí gàmbí Jésù náà máa ń sìn. Bẹ́ẹ̀ni. Gbogbo kírísítẹ̀n mo wí ní ìyọkan sọ́tọ̀ gbogbo kírísítẹ̀n Jésù náà ń sìn. Ọlọ́run dẹ̀ ní irọ́ o. Gbọ́nà tó wà láàrin wa ni pé. Alana àbúdá ìlọ lọ. Jésù tẹ́lẹ̀ ń tẹ̀lé sóníkẹ́ ẹ̀sìn òun ṣá. Ìbéèrè. Bó o láṣẹ jọ ṣe láàrin yẹn náà. Tá a fi yanjú ẹ̀ tá a sì dọ́gba. Ìwọ fẹ́ sin Jésù, èmi fẹ́ sin Allah. Ẹ gbọ́ mi yé. Àgbọ́yé. Ó dàṣẹ ní mẹ́ntálítì pé apá Jésù aka ó máa ń ṣe àwọn ẹlòmíì náà. Bàṣísà kọrin kan jọ kan ó ní ohun tí ó nígbàgbọ̀ máa dá ń japa Jésù aka. Ohun tí múmìnì máa dá ń japa lọ́bìà. Ọ̀rọ̀ òkèèrè. Bẹ́ẹ̀ni ọ̀rọ̀ rádàrá. Kí ló kan Jésù àti Mọ̀mọ́dù? Kí ló kan? Ọ̀rọ̀ táwa ń dá sí ọ alọ́run ni kò kan Mọ̀mọ́dù. Ọ̀rọ̀ rádàrá láàbí gbé.
ọ̀rọ̀ tí kírísítẹ́nì ń dá wọ́n ń dá sí àwọn olùkọ́ ìkókó ìjà pa kírísítẹ́nì àkà kọ̀ọ̀kan wọn o àwọn sì sọ ni o so máa lọ ni kí ṣé ká sí jésù sọ wọlé ọlọ́run ni kò lè wọlé o mi ò sọ fún jésù bẹ́ẹ̀ o kódà lára gbólóhùn tọ́wọ́ bá ti àkí jésù jọ ìdájọ́ inú sọ́ọ̀tún máìdà kòrè án chapter 5 láti 116 to 119 ọlọ́run àkí òsì ẹni wà á sì dáhùn òyà ìsà gbẹ́nu mọ̀rìyẹ́mà ṣe ní àjọṣe wa ó gbọ́dọ̀ ní limitation ọ̀rọ̀ ìjà kọ́ o wà á mọ̀ pé christian lélẹ́yìn bẹ́ẹ̀ni kẹfẹ́rí ni wà á fi sáàyè ẹ̀ a bá lò bẹ́ẹ̀ wà á má bá lò bẹ́ẹ̀ bó o ṣe lè bá aláwo ológun ọlọ́ya lò ló ṣe bá christian náà lò bẹ́ẹ̀ni èèyàn ni wọ́n kò ṣọ̀rọ̀ ọjà èèyàn ni wọ́n o a gbọ́dọ̀ bá wa ja o wọ̀ wá fojú pé kẹfẹ́rí làwọn eléyìí bẹ́ẹ̀ni ẹ̀sìn onípa yín pọ̀ tí ó tún wá fojú pé ọmọ ọ̀ya yín ni wọ́n palẹ́sìn làwọn náà wọ́n á já yín lérò o wọ́n á padà parọ́ wọ́n á padà parọ́ fún yín o bẹ́ẹ̀ni ẹgbọ́n tó lọ ń sọ fún muhammadu o sallallahu alayhi wa ṣe kọ́lọ̀ wọ́ ọ̀yà ìṣá bẹ́ẹ̀nà mọ̀rìyàmà orí tí kírísítẹ̀ máa ń kọ pé jésù ní máa sìn ọ́ ọ̀yà jésù ní máa sìn ọ́ ọ̀pọ̀ ènìyàn lórí pé ta lọ lọ́run mi jésù dá mi lọ́la orí máa sìn ọ́ orí yẹn tó bá dọjọ́ ọ̀dájọ́ ọlọ́run àbí jésù léèrè pé ṣé ìwọ wàyí ni kọ́lọ̀ wá ọ̀yà ìṣá bẹ́ẹ̀nà mọ̀rìyàmà ọlọ́run ìwọ muhammadu sallallahu alayhi wa sallam ṣe ìrántí pé bá dọjọ́ ọ̀dájọ́ máa ké jésù jáde ìyá ìṣá bẹ́ẹ̀nà mọ̀rìyàmà ìwọ jésù ọmọ mẹ́rì àǹtà ṣé ìwọ àǹtà ṣé ìwọ àǹtà àǹtà kúrìtà mi nà sí ìdí àyà yìí ni màá fi ń kún egun àwọn tó bá ń jésù ń padà bọ̀ àyà yìí nìkan ti tó knock out kò ní ìdí ẹ̀rí mi rárá knock it down torí wọn ò gbọdọ sọ fún mi pé àyà yìí ti ṣiṣẹ́ kọjá bẹẹni ewo ni mo lo ṣiṣẹ kọjá wọn dáràn wọn dáràn mo lo ṣiṣẹ lọ ẹjọ wájú wọn dáràn wọn dáràn kò sí lọ́bẹ̀ tí sí ìgbà tẹni jésù ń padà bọ̀ àbí tó bá dé kí ni ò wá ṣe yóò kí ara rẹ àwọn àkíyè ara rẹ pé mi ò ń ṣọ lọ́wọ́ o mi ò ń ṣọ ọmọ lọ́wọ́ o èèyàn ni mi ó ti wá kí ara ẹ̀ náà yóò tún wá jẹ́jọ́ a tún wá tún jẹ́jọ́ lọ́n tó fi kí ara ẹ̀ lórí ṣé bí ẹ fún ìwọ̀n àwọn gbàgbé ni mo sì padà wá sáyé mo ti tún un ṣe mo ti wá yanjú ẹ adu abẹ́rẹ́ ayé ẹ̀jẹ̀ tiẹ̀ àǹtà ó gbà yín ni jésù ò lè wá mọ̀ pàápà bá a fa aṣọ bẹ́ẹ̀ rọ ló pa bẹ́ẹ̀ ni wà ní tí ọ̀jẹ̀ ni ṣé náà pásọ yẹn ẹ bá kún ọtí ọmọ tó yí tẹ́lẹ̀ náà ṣe máa wọlé ìfọ̀rọ̀ tí wọ́n kún ọ̀rọ̀ minus one ti wọn ẹ ayé bẹ́ẹ̀ wà o ayé wà ọlọ́ni wà ní sí kọ́ ọwọ́ ọ̀yà ìṣàbẹ̀nà mọ̀rìyàmà àǹtà ọlọ́ni wọ ìjẹ́sù àǹtà ṣé ìwọ àǹtà ṣé ìwọ àǹtà kólítà lè ná sí ló sọ fún àwọn èèyàn wà omi ya yọ ìní mi ń dúró lọ. ẹ kọ́ lọ burú láàyè yìí ọlọ́run ti rí ohun tí ó ń ṣẹlẹ̀ lẹ́sìn jésù kú tán kí muhammadu tó dé sallallahu alayhi wa sallam ọlọ́run ti rí pé ayé ti gba jésù kọjá ibi tó rán sí ẹ̀gẹ́ tiẹ̀ àgbáyé òyìnbó ti gbà á dúdú ti gbà á lábá ti gbà á ìsírẹ́lì gan-an wọn rí ti ẹ̀rọ ọlọ́run wa sọ pé ṣé ìwọ ló fọmọ ìsírẹ́lì kò lọ́mọ ìsírẹ́lì o kò lọ́mọ ìsírẹ́lì rárá
èyàn ló lò ṣé ìwo àtà kóríta lè ná sí i tó lọ́mọ̀ pé gbogbo ayé lénìí ni wọ́n lọ fẹ́ ṣe jésù bẹ́ẹ̀ sínú ẹ̀ ní ò ṣe lo mọ́ṣẹ́lì mọ́ ó lo gbogbo èèyàn ni pé ṣé ìwọ àǹtà lọ́sọ fún ara jami kóríta lè ná sí i ṣé ìwọ lọ́sọ fún àwọn oní àǹtà kóríta lè ná sí i àǹtà kóríta lè ná sí i àǹtà kóríta lè ná sí i fún àwọn èèyàn ìtọ́rí súnmí ìwà òmíyà pé kọ́ mú ìwọ àti ìyá ẹ̀ ìlà àìní mi ń dúnú wá iye ọlọ́run mi ìtàrísù ní ìwà òmíyà ìlà àìní mi ń dúnú wá. ọmọ ẹ̀yìn méjèèjì ìwọ àti ìyá ẹ ní ọlọ́run mi yàtọ̀ sí àlá tó dá ẹ. Allah akbar. ṣé wọ́n ló sọ bẹ́ẹ̀ kó tó kúrò láyé. Mother of God. Ọba tó ríwájú ọba tó rẹ́yìn lọ́lọ́hun ó fẹ́ play drama kan bẹ̀ yẹn ni sọ́lọ́hun ò mọ̀ pé wà jésù láyé mọ́ náà bẹ̀rẹ̀ wèrè tó ń sọ ṣé kò mọ̀ ní ó mọ̀ náà ó fẹ́ jọ sí báyìí pé ẹ̀wà òkè ọlọ́ni. àǹtà kóríta lè ná sí tẹ́rì sùn ní ìwà òmíyà ìlà àìní mi ń dúnú wá iye. ṣé ìwọ lórí kó mú ìwà àti ìyá ẹ ní ọlọ́run méyìn lẹ́yìn mi ọlọ́run tí mo dá yìí. kọ́lá. tó ń pè ẹ́ lọ́lọ́run tó ní wọ́n máa sì ṣé ìwọ ló sọ bẹ́ẹ̀. ẹ̀rọ ní àlàáfíà gbàgà a ní jesus is god. Jesus is almighty god. bó kọ sẹ lásán blood of Jesus. tó bá fẹ́ kọ ni wọ́n ní Jesus your almighty God. Bàlá your almighty God. Jesus your almighty God. Yes, your almighty God. Ever and ever before your almighty God. wọ́n ní Jesus your Ọlọ́run. Ọlọ́run wá ń bè lọ́wọ́ Jésù lọ́jọ́ ọ̀dájú. Àǹtà. Ọlọ́run máa bèrè. Kólítà lè ná sí ìtàrí sùn ní ìwà òmíyà ìlà àìní mi ń dúnú ńlá yìí. Ẹ tún máa wo kinní kan o. Aya ni a mèrí òṣù Ọlọ́run náà. Ọlọ́run ṣe máa sọ bẹ́ẹ̀. Àwọn tó kó bèrè Christianity Roman Catholic sẹ́yìn ò mọ̀ ni wọ́n á ní Holy Mary Mother of God pray for us. Mary ìwọ ni ìyá Ọlọ́run wa o. Bàbí o. ṣé ọ̀nà sí ìdá Ọlọ́run ni. Ìyá ọba náà sì mọ ìyá ọba náà ọba lòun náà. ṣé ìyá ọba ọba kọ́ ni. ọba ni o. àwọn ẹmu Mary ní Ọlọ́run kò dẹ̀ síbi tí wọn kátólíkì ò sí láyé kò síbi tí wọn sí. àwọn nípìnlẹ̀. kò síbi tí wọn sí. gbogbo flapari díìmù yẹn ọgọ́rùn-ún ọdún wọn lè bá kátólíkì torí wọ́n ti wà kálọ́bì tó dé. sallallahu alayhi wa sallam. 600 years lẹ́yìn ikú jésù náà ti spread christianity káàkiri ayé lójú ayé ànábì wọn ò sí ní ìgbà wọn làwọn eléyìídé gbogbo táwọn eléyìídé kò tí 1500 years lọ 1500 náà dé wait 500 years 580 years náà ṣẹ̀dẹ̀ 580 years náà ṣẹ̀dẹ̀ táwọn ti exist pẹ́tipẹ́tipẹ́ that it exists 1500 years náà ti exist náà ti exist ẹgbọ́n ṣe gbalẹ̀ tó ọlọ́run wá ní irun tí wọ́n ń sọ nìyẹn o. àǹtà kóríta lè ná sí ìtàkìsù ní ìwà òmíyà ìlà àìní mi ń dúnú ńlá yìí. ẹni bá ní bèrè kó máa wọ́n pariwo. ààyè wà o. kéèkì wá lọ tó ń sìn wá ní à kó yá bèbè ni má lago wèrè kan bí o. dákun má parọ́ o. má parọ́ o. ọlọ́run ní parọ́ mọ́ o. mi ò wá bú ẹ o. mo á ṣe lákà yẹlẹ̀ ni o. bẹ́ẹ̀ni. tó bá kú sí ṣọ́ọ̀ṣì yẹn wàá wọ náà oṣù ọ̀pá. ìyẹn dájú òun náà mọ̀. bóyá o mọ̀. now ọlọ́ni. kọ́
kala ona ni jesu wa soro kala jesu wa soro subhanaka ani mi mo re olodun subhanaka kila bi kilo so subhanaka subhanaka se mo jeri eko la de ko mi to ma leji e to paro mo e loju en to le fi ya je eko ni o ma ju beni to ba ju pa lo fe wonu abayo ni beni wa ko ju le e bi o se gbe wa kala subhanaka e ma binu sai te wa njoko se gbe enki si rojo o si rojo koko be ori e loku beni bo sori bo si joko enu bi won inu won ti ru tori n ta ti gbo won si gbo ki won to de o de tun so loju e o wa ni binu wa ka sara ni pe ma ka sara ni pe wa yo ko loju ti e tun ma ja o ma ja yo te fe nu e o ma ja rara je se le bo se le win ni opuro niyan o sele njo niyan oga e gbo mi ye ma ja je ko loju enu e tan je ni so si de le o me ri e wa tan oya iwo soro se po ti exhaust fe so beni o to ba nja ko ni aye exhaust oro ara e to ba nja in to fe so ko ni ro ti mo beni wa ye ko po tan o ti fo mi to ba ti po na ko si fe bi ku mo o ti tan a wa wi de loku tori pe won o ti ja yen wa soro ti e to ma kun ju ti e to ba ja e ga won yo mo ja to ko ja won na bi ba soro won ni egun to ba ko jo ira la o beyin bo se ri gogo niyan wa jo po tenu ele ma soro ku la ma se hun ma mi se a mi ri je ko ri pe o so o kan so o mi ri ma re yi ma smile ko ma wo si e se bo se wo eye ro atun ma ba bo lo fe gba yo si wiri ti o ti e leju yi ti mo e pa o mo tun ko soro ko mi se ko se igba to dun ora po won ti te a ri o ma ba won na kura tó bá mú rọmi tó yẹ pa tẹlẹ o máa kọ kọsán ẹrọ yẹn kí máa jẹ tó sọ eléyìí wèrè tí ó sọrọ yìí kò mí sẹ kò mí rí kò ní sọ kò ní kó dákẹ kò kù nǹkan wà nínú ọtún fẹ sọ kò ní rọ ẹ pamọ wà á yẹ kó láǹdì tó bá láǹdì wà á wá ní à ẹyin bàbá mi màmá tí wà á ń jòkó adúgbò fún ọlọrun adúgbò fún ọlọrun ọlọrun tó ní kí joko yìí wáyé àdúgbò fọlọrun inú mi dùn sí joko yìí gan o tún kí òun náà má ní inú bàjẹ́ o mo lè kí baálé mi tó kọ́ rojọ́ ọ̀rẹ́ mi tó kọ́ rojọ́ dáhùn tó kọ́ rojọ́ mo kí wọn ọlọ́jà rí i pẹ́ wà á tún kí o bá tiẹ̀ yé nìyẹn ọlọ́ba kú láàtà yìí wọ́n. wà á sọ pé ẹ̀yin àbá mi mo rò pé iná ọmọ mi látàkó tó dé ni o ti bá yé wọn jẹ́ nìyẹn pé mi ń ṣọmọ burúkú bẹ́ẹ̀ ni ìtú wá bí ilé ìkíní kan ló bí o ti bá yé wọn jẹ́ ni ó yà mí lẹ́nu náà kò sí tó o lè sọ́tọ̀ nígbàgbọ́ wọn a máa tara ń gbà yẹn wọn máa tara àfẹ ìlú ọlọpàá àkùgbà tó ń sọ kò já ẹ nà ó jẹ́ ó délẹ̀ ọtẹnu olùsẹ́tẹ̀ ẹ gbọ́ mi yé ìyẹn ni jésù náà ó nà fọ́ lọ́hùn kọ́lá subhanaka olóhùn àkíyèsí jésù bíi ìwọ àǹtà ṣé ìwọ àǹtà sẹmọ ayé ọ̀sán lágbára ni kí ló máa bí èèyàn pé ìwọ àǹtà ẹni àti ẹni àníyà ẹnsà ẹ má bínú sa má sọ bẹẹ ẹ má bínú yẹn ọ tún máa bínú sí ni ìbínú kan ni lọtọ ẹ gbọ́ mi yé ẹ ń tó ń bínú lọ́wọ́ má ní kó má bínú jẹ́ ó bí tán jẹ́ kó bí tán tó bá bí tán wà á ṣe wà á sọ̀rọ̀ bọ̀ tó bá ń bí o kó bá ń ta lọ́pọ̀ tí o máa bínú jù a tún bínú sí ni àwọn àbọ̀ ọ̀rọ̀ yẹn jẹ́ aláre àwọn adì ẹlẹ́bi ẹlẹ́bi àwọn adì aláre wà á ṣe ẹyẹsì kò fẹ́ lárọ̀ sọ ìṣúra bá pà jíjà ó lè mọ tó sọ o ọlọ́ni àǹtakúrìtà lè ná sí tọ́ìsù ní ìwà òmìnira ilaahi ni mi n gbóni láàyè. Ẹ̀ẹ́n kọ́lá subhanaka. Ó
to argue. Ko argue ra. O ni mi mo re Olorun. Kala subhanaka. Ki o ti o gbogbo so niyan. Ki la nbi. Ko wa ki mi ase ni a. Iro lo pa mo mi sa. O paro ni. Iro oje o so be o. Ko lo pa mo wo. Tun ti wa ni o lo pa yen o ti ba case eje. Iyo si ma ruku won ko pe iyo ojo to po to ba o lo paro. O ya wi o to ti e. Ko so Olorun lenu e mo niyan. Iyo so to po to bayi. To meri wa lo paro mo e. I wanna go a merit ye wa. O so wo paro o. Hmm. Ni to wi e na lo wi o. Ma so lo so wo si ara. Iwo so ti e. So ti e layi oto. O get ye. Agboye. Wa to so ti e tan. Wa se wa mu ero to pa wa mu e. Wa ma yo le yo kankan. Wa ko so ti e loto. Ma so lori si e. Mo e rojo niyan o. To ba ti so ti e tan, wa mu ero ti e wa. Sori won ti ba si eje niyan to won o gbo ti e tele e do en pe ngbo so tun loro so mo bi da ko loro so mo to si ko ogbo e po o ti ko pon Jesu wa ni kala subhanaka ni mi mo re Olorun ma ya kunu li ana aqul ma laysa bi haqqi Jesu wa ni a mi mo re Olorun kala subhanaka so wa to si mi ma ya kunu li si mi ni mo ana aqul ma laysa li bi haqqi wa so ti mi mo npa e ma ya kunu li ana aqul ma laysa li bi haqqi kidem afoso ya lori si ni mo npa e ki ma so jade allah akbar e bo je wo da allegation enu ke wo lo eh esa e ma binu sa so se se fun mi ma ya kunu li oro ti lo boya so yi ana kula ma laysa li bi haqqi ki wo so ti ni mo npa e ki lo so kilo kilo ejo kilo olorun bi kilo wi ko ti lo point o I to won ni pe allegation ti won mu wa yen e ma do me eh on ti block physical mi gbo dada na I to so me ni pe bo lo se ma rorun kin so ti ni mo npa e ana ko la laysa li bi haqqi eh en ko tu ko tu a tu ma se ri en jo so ni yen en ko en tu ko tu en ko en tu ko tu to ba ke family mi to fe rojo pa e ma so lori e bi jeri kia baba mi ebe ile to alati ẹ ṣe mọ mi now papa di almota o ti ba ṣe o to ni mo ṣe o yẹ kẹyin le mọ ebe ile to mi eyan ni mo jale pun le ni igba ti mo deko ejo sa igba ti to mi labule ṣe mo jale yin ri nkan ti o ko le tu o papa di almota o ẹkẹ o ti fo ebi jẹri iyan naa ni a yẹmi òun jalè ìgbà tó wà lórí ọdọ mi ló gbé ìgbà tó wà tó lè lẹkọọ ó ló ti ní ibi ló ti fẹ rí ó sì dá kéèsì nu nìyẹn kúrò àkó ojú lè bóyá mo ti dolè nígbà tó kú yẹ ọjà mi ìbá rí lọ́wọ́ ẹ̀ yá mi ìbá mo kúrò àti kó lè gan kẹ́ mu ó dáadáa iná ni fi ń yà mí lẹ́nu pé a ó ti olúra bí ana èmi náà rò bẹ́ẹ̀ ó ti rò tó ti bẹ́ jọ ẹ̀jẹ̀ kó lágbájá wa dìkudì báyìí Ọlọ́run ló mọ̀ ní agbọ́ tẹnu ti ẹ náà. Jésù ni nǹkan tó kọ́ létò pàpá di àlùmọ́ta rú. Ó ní wọ Ọlọ́run tí n bá tiẹ̀ wá sọ bẹ́ẹ̀ ẹ máa wòran o. Pàpá di àlùmọ́ta rú. Tí n bá tiẹ̀ wá sọ bẹ́ẹ̀ ó yẹ kí wọ́n lè mọ̀ náà. N kò ṣe kí wọ́n sọ. Tí n bá lè mi lọ Ọlọ́run èmi ni kẹ́ ẹ sìn ó yẹ kí wọ́n náà lè mọ̀.
ṣé wàá ní tó bá yẹn ni. Tàlọ́mù máa fi nàfún sí. Allah akubaru. Ọjọ́ ìrajọ́ gbóná gan. Wà láàlámù máa fi nàfún sí. Ó ní ìwọ Ọlọ́run, ìwọ ọmọ tó wà nínú mi. Tàlọ́mù máa fi nàfún sí. Dádì, ẹ̀yin rí mi tọ̀nà o. Bẹ́ẹ̀ni. Wà láàlámù máa fi nàfún sí. Ẹni tó wá rọ ojú ọmọ tó wà lẹ́yìn tó fi sọ bẹ́ẹ̀ o. Ẹ̀gbọ́n mi yé, àgbẹ̀ ó mọ̀ mí. Ẹni tó wá ní mò ń jalè, mi mọ tó wà lẹ́nu tó fi sọ bẹ́ẹ̀ fún yín. Iná ká àǹtà àlámọ̀lẹ́gọ́ yọ. Ẹgbẹ́ Ọlọ́run tóbi. Aláwárú. Ẹgbẹ́ tóbi lẹ́ẹ̀kan sí. Aláwárú. Ẹgbẹ́ tóbi lẹ́ẹ̀kan sí. Aláwárú. Ẹ̀kan bá lu ẹ̀kọ́ yìí lásán wà láàní jẹ̀bi ọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Àní jẹ̀bi o. Àní kódà kó ẹ pé àánà ṣe kù díẹ̀ káàtó nú ọ̀rọ̀ yẹn. A padà jáde. Bẹ́ẹ̀ni. Tó yẹn tó wá rojọ́ kó fẹ́ rojọ́ pa ẹ̀ nìyẹn. Èyí tó dùn lórò. Ẹ wá jẹ́ ní tọkọ lẹ́bi. Nǹkan tó kórè tó hù fàkọ́dé àlẹ́mọ̀tà hù. Tàlámù máa fi nàfún sí i, wà láàlámù máa fi nàfún sí. Iná ká àǹtà àlámù lẹ́gọ́ yọ. Mọ̀kú tó làrú ilé máa àmọ́ta níbí. Ẹ̀sìn wa ń jẹ́wọ́ bọ̀, ó wá ní ẹwà. Mà kú tu lọ́rùn ilé lámà àmọ́ta níbí. Kò sí ohun tó ní kí n sọ tí ẹ ṣe ò mọ̀ ń sọ o. Allahu akbar. Ihun tó bá ní n sọ ni mò ń sọ. Òjì bẹ́ẹ̀ lọ. Ihun tó dẹ̀ ní n sọ ni pé. Aníbodò wá. Àlá. Rọ́bì wọ́ọ́bàpọ̀. Àtọ́bá tèmi náà. Nígbà mo wà láyé, irun tí mo sọ fáyé ni wípé ọjọ́ ni ìgbà tí ó wà ọ̀rọ̀ bí wà rọ́ọ̀bà pọ́n. Ọlọ́run ti yín. Ìgbòho wà rọ́bì wà rọ́ọ̀bà pọ́n. Ṣé Jésù sọ bẹ́ẹ̀ lóòótọ́ ni? Ìbéèrè ńlá. Nígbà tó ní Jésù jíǹde ń jò ní. Bẹ́ẹ̀ni. Tí ẹnìkan rí tó yẹ fọ́ọ̀kan ní má sì fọ́ọ̀kan mi. Nínú John chapter 20 verse 17 and 18 ẹgbọ́n Jésù wí náà. Jésù wí fún mi pé. Kristo máa jìyà tó lọ́dọ̀ ọlọ́run. Méṣe fi ọwọ́ kàn mí. Ẹ gbọ́ o. Nítorí tí èmi kò tí ì gòkè lọ sọ́dọ̀ bàbá mi. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n lọ sọ́dọ̀ arákùnrin mi. Lọ sọ́dọ̀ àwọn disciples mi. Sì wí fún wọn pé. Sọ wọn pé. Èmi ń gòkè lọ sọ́dọ̀ bàbá mi. Lọ sọ́dọ̀ bàbá mi. Àti bàbá yín. Àti bàbá yín. Àti sọ́dọ̀ Ọlọ́run mi. Ọlọ́run tèmi. Àti sọ́dọ̀ Ọlọ́run yín. Ṣé kẹ́rin kan abu Jésù lọ́lọ́run wàá wọná. Mà kú tu làrún ilá máa mọ́ta níbí yìí. Àníburú wà rọ́bì wà rọ́bà pọ́n. Ṣé Jésù ní Jásì ń rí ni? Ò sọ. Jésù ò sọ rí. Jésù àníwọ̀ Ọlọ́run. Ní kan ṣe báàbò ọwọ́ mi tọ́jú kò sí yẹn kan dúró sí yẹn kan ṣe báàbò ọwọ́. Ẹ sọ fún ọ. Ẹ kírísẹ́ ó yẹ ṣí ṣẹṣẹṣẹ. Ìjọ ìdájọ́ ni o. Gbọ́dọ̀ máa lọ́wọ́ ẹ. Bẹ́ẹ̀ni. Ìwé ilé ẹ̀kọ́ ló máa ń bẹ̀rẹ̀ ìwé ẹ̀kọ́. Bẹ́ẹ̀ni ọpọlọ rẹ ni. Èyí tó há sórí yẹn ló mọ wá kà. Bẹ́ẹ̀ni tó ń ka lójoojúmọ́. A ní ẹṣin Matthew chapter 4 verse 8-10. Ọlọ́run jẹ́ kó kà á fún ẹ kó gbọ́. Èṣù gbé Jésù lọ sí orókè gíga gíga ẹ̀wẹ̀. Mo sọ fún wọn rẹ máa gbọ́. Ó sì rí fún yín pé ó fi ayé àti ògo rà á. Ó rí fún yín pé gbogbo nǹkan yìí ni èmi yóò fi fún ọ. Tí o bá lè fi orí rẹ wúlò fún mi kí o sì fi sinmi. Jésù dá lóhùn wípé. Ó dá lóhùn pé. Padà kúrò lẹ́yìn mi sátáni. Ẹ lọ ṣó ń gbọ́ tó ń kà. Padà kúrò lẹ́yìn mi sátáni. Jésù á ní tẹ̀síwájú díẹ̀ sí. Nítorí tí a ti kọ ìwé rẹ̀ wípé. Tí a ti kọ wípé. Olúwa. Olúwa. Ọlọ́run rẹ. Ọlọ́run rẹ. Nìkan ṣoṣo ni kí o fi oríkọ lẹ̀ fún. Ó ní kọ́ ní kò bọ́ oríkọ lẹ̀ fún. Òun nìkan ṣọ́ ṣọ́ ni kí o sì máa sìn. Ẹ lọ ṣọ́ gbọ́ tó kà.
mo sọ pé ẹ jọ mo ohun tí mo sọ rẹ o. Má kúrútù lákọ́ mú ńlá mọ́ àmọ́rúta ní ibi yìí. A ní ibùdó wa àárọ̀ lọ́ọ̀lì ní ọ̀rọ̀ ọba ọkọ̀. Ọlọ́run ọlọ́run tèmi náà ni o. A ní ibùdó wa àárọ̀ bíi ọ̀rọ̀ ọba ọkọ̀. Bí o sọ ní bẹ́ẹ̀ lọ́wọ́ o, mo sọ rẹ o. Lẹ́yìn tí mi ò sọ ọ́ bẹ̀ sí nọ́mbà yìí sọ wèé lórí. Wà á tún mọ aláìkè mú ṣàhídá. Yẹ́sọ̀ ọlọ́run ẹ̀ ẹ má bínú sá. Wà á tún sọ mọ aláìkè mú ṣàhídá. Nígbà tí mo wà láàárín wọn, mo lè jẹ́rìí pé tí mo máa dún mútu fi ṣe mú. Ọ̀rọ̀ yàrá o. Fọ́lá máa tàwa fáyítà ni. Lẹ́yìn tó ti wá pa mí. Kóńtà ń ta rọ̀pí balẹ̀ iye. Èmi ọmọ tó ṣe lẹ́yìn wọn mọ́ o. Ojú mi ò tẹ́yìn mọ́. Wọ́n kì mí lọ́lọ́run. Wọ́n mẹ́lọ́ ọmọ ọlọ́run mi ò mọ́ ń pa ẹ o. Fọ́lá máa tàwa fáyítà ni. Lẹ́yìn tó ti pa mí. Àlàfà kan. Tí mi ò sí láyé mọ́. Fọ́lá máa tàwa fáyítà ni. Ẹnìkan ni ẹjọ́ ṣe. Tàwa fà ẹ̀ lẹ́yìn tó gbé mi náà sí ni. Lẹ́yìn tó gbé mi. Ọlọ́run á gbé lẹ́ẹ̀mejì. Ó gbé lẹ́ẹ̀mejì dá ẹ. Undertaker àti. Àti Yoko Sina. Wọ́n ṣe máa ń pa fún ibà yìí náà. Ẹ tàwa fà ẹ̀ náà ṣe kọ́ lọ́n gbé. Fọlá máa tàwa fà ìta ni ó sùn ni. Àbí lẹ́yìn tí mo sùn lọ. Oorun gba tọwọ́ ọmọdé mi. Ó sọ tó wọ̀n lẹ́yìn mi. Kíló lè ń pa? Jésù ò lè wá mọ́ ti kú. Fọlá máa tàwa fáyítà ní. Ẹ̀yin náà ní túbí ń sọ láìlà bí wọ́n gbé. Kóńtà ń ta rọ̀pí ibà alẹ́ iye mu. Lẹ́yìn tó ti pa mí, ìwọ ló jí mi ò mọ tó ṣẹlẹ̀ mọ́. Wáńtà alápọ̀ lè ṣe iye ṣe ìdá. Nínú ẹ̀wọ̀ ọjọ́ ọ̀dájọ́, ẹ̀wọ̀ tó máa ṣẹlẹ̀ sáwọn kírísítẹ́nì ayé. Wọ́n sì ń jó wọn yọ̀ láyé. Wọ́n ń jó wọn yọ̀. Kí ẹ̀kan mójútó eléyìí. Lórí irọ́ o. Akọ́bárò. Lórí irọ́. Ní ìgbà tó jẹ́ pé irun táyé fẹ́ gbọ́ nìyẹn. Bẹ́ẹ̀ni. Ayé láìkì ẹ̀tàn. Ayé láìkì òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ. Nítorí iṣẹ́ ọwọ́ wọn ṣe ń dà. Mo lọ ni pé ohun wa ká bá kírísítẹ́nì ṣe. Ká jọ ṣe. Ohun wa ká fẹ́ yín níyàwó. Bẹ́ẹ̀ni. Ohun wa ká fẹ́ yín lọ́kọ. Bẹ́ẹ̀ni. Ohun wa ká wá ń ṣe Kérésìmesì. Bẹ́ẹ̀ni. Ká wá ń ṣe ní ìyá. Bẹ́ẹ̀ni. Kò kò lákọ̀ọ́lẹ̀ bíbélì tẹ gbé dání. Pàápà. Àṣìṣe máa ń yí. Bí a ṣe lè tẹ̀lé yín. Torí ẹ̀ mọ tẹ́ ń ṣe. Ẹ má bínú o. Àyè béèrè wà o. Àyè wà. Àyè wà. Ẹ bá rẹ̀ ní béèrè. كما ما بو سبحان ربك والسلام على المرسلين والحمد لله رب العالمين يا امام الله اكبر الله ينصر شيخنا ويولى ما الصالحين طول حياه لبيكنا ويولى ما الصالحين طول حياة شيئنا ولعلماء الصالحين الله ينصر شيئنا ولعلماء الصالحين عندك جاء سقي الله أكبر اجا ويلي قسيم اجا دينا ديكوي الله أكبر كبيرا سورة قريشين alekun yọnu ọlọrun àti ẹmí gígùn àti ìfàyàbalẹ mi fún àwọn bàbá wa maulana sheikh muhammad olijami adigun alabaika di christ bisimilahi rahmanir rahim lehi nafi quraishin ila fihim rihlata shita'i wa sayfi falyabudu rabb hadha albayt alladhi atiyamahum min ju'in wa hamanahum min khawfi. Èyí tó kàn níṣe náà ni question and answer ìbéèrè àti ìdáhùn ká tó lọ bẹ̀. Àwọn oníbèrè bó bá mọ̀ pé ní question gbé àga rẹ bọ́ sí gbangba kí wọ́n máa rí ẹ níbẹ̀. Bí iyì àti àgbéga rọ́pò fún ẹ, ẹ bá ń sọ pé àmì mo nídìí ẹni bíi márùn-ún péré. Ẹ dákun á sì tún lè láì máa bá ṣe ká mú máìkì wá. Ṣé ẹ ti ṣetán? Ẹyin lè ń dá wa dúró. Ẹyin lè ń dá wa dúró. Ẹni wọ́n ń bọ̀ wá
dá ilé ìdá kùtù. Ọlọ́run sọ fún Ànà Muhammad. Sallallahu alayhi wa sallam. Nínú Kùránì verse 200. Ọlọ́run ni yáyọ alẹ́dínà àmánu. Ìyá ayọ̀ alẹ́dínà àmánu. Ìyá ayọ̀ alẹ́dínà àmánu. Ìyá ayọ̀ alẹ́dínà àmánu. Ọlọ́run lẹ́yìn tí ẹgbẹ́ Ọlọ́run gbọ́ lódodo. Ìbìrú. Ọlọ́run ẹ̀yà ṣe sùúrù. Wọ́n sọ bìrú. Káàbí káwé ibẹ̀ náà ní sùúrù. Wọ́n mi tó. Káàdá jẹ́ ká máa pariwo. Ẹ̀kún lẹ́yìn náà káàbí ẹ̀rù Ọlọ́run. Láàlákún tó fún lè hàn. Kálíbà ṣòrí ta ni ó ṣòríire. Èmi ó ṣòríire lọ. Ta ni ó ṣòríire. Èmi ó ṣòríire lọ. Láyé bí àtọ̀. Láyé mi àtọ̀run. Kí ni orúkọ yín? Orúkọ mi ni Abdulrakeem. Ọ̀gẹ̀ Muslim ni? Yes. Ọ̀gẹ̀ kí ni ìbéèrè yín? Ìbéèrè mi ni pé àkọ́kọ́ náà this is the first time to ma gbọ́ lecture yín. Ok. Ó yà mí lẹ́nu pé máa ń gbọ́ tí àwọn àfa máa ń sọ wípé Anabi Isa ó yí ń padà bọ̀. Ok. Ìkan sọ tí mo gbọ́ ni pé ó ń pọ̀ wá padà kú. Ok. Bàtẹ́ wá sọ wípé kò padà wá lé ayé mọ́ sìn ló tún yà lẹ́nu. Ṣé rí ọ̀rọ̀ tó pọ̀ ni tó dẹ̀ kẹnu gan. Mo dẹ̀ ti ṣe kódà kílẹ̀ tí mo ṣe lórí ẹ̀ ọ̀hún dáná. Ṣé wàá bẹ̀ ẹkàn ẹ̀rọ ayọ̀kan eléyìí àfáà tó bá mọ̀ pó ń padà bọ̀ ẹni kò lọ wò aláàkọ́ni wé kò ní kí yín mọ́ kò ní bá yín sọ pó ń bọ̀ láéláé mọ́ ó nìyẹn ẹ bá ní 200 rẹ fún wọn ò 300 rẹ ń tà méjì ló wà nú ẹ̀ sọ ẹ lọ wò ó tẹ bá wò tán ẹ wá fáfá ẹ pé àfáà mi ẹ̀yin tẹ́ ní jésù mo ti ẹ̀yìn kẹsẹ̀tì aláàkọ́ tó bá mọ̀ mí kò ní gbà lọ́wọ́ yín láéláé tó bá ti mọ̀ mí kò ní gbà lọ́wọ́ yín a ní ṣe jamiu ọmọ òṣì lọ́mọ ẹ̀ èmi náà ò dẹ̀ kí n jiyàn sọ ẹ jẹ́ kó lọ wò ná bó ẹ jẹ́ nìyẹn ṣe ní ìbéèrè míì ó ti tán. Ok táwọn ní ìbéèrè o. Nítorí ẹni wà òkè náà. Èmi gan my face, camera on my face. Now, kí ni orúkọ? Abdulrahman. Ok, Muslim. Ok. Kí ni ìbéèrè? The same question náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbọ́dọ̀ mi gbọ́ ni pé tí Samadi padà wá ni pé kò ní wá as a prophet. Ni pé return or ni pé ẹnìkan tẹ́ ń pé Ọlọ́run dá. Tó ń jẹ́ Dajjal. Jésù ló máa pa. Ni pé tó bá ti wá padà wá ni pé Jésù ló ni pé tó bá ti wá pa ọ̀yàn fún ìwọ̀n ṣá tó bá ti dé ìwé. Má wà yẹn ló ti máa wá. Sórí lásán ni Rọ́nà ń pa. Iye tó ń pè ní Dajjal tó máa tọ bẹ́ẹ̀ fún ìjọ míì. Wà á kó ti àdísì kan fún wọn. Anabi ni gbogbo ìran gbogbo Anabi kankan. Gbogbo ìran kan wọ́n máa ń dà jáde tiwọn. Àdísà Anabi ni òótọ́ mọ̀. Kódà látòrí Noah ni dà jáde ti wà. Lójú ayé Anabi dà jáde náà wà. So dà jáde ò ń ṣe èèyàn. Àwọn ìkóyàn kò wájú Ọlọ́run. Òkè fún àpẹẹrẹ ẹ̀sìn. Ayé ni Ọlọ́run kò máa wọṣọ tó máa bò ho wọn. Kí la yóò wọlé ni tó máa ṣí òhun wọn lẹ̀ nítorí dàjálì nìyẹn ìṣesí nítorí dàjálì gangan nìyẹn tó máa change orientation ọmọnìyàn sí ti ṣe turn. Tẹ́bọ́ á wò ó bẹ́ẹ̀ ẹkùn ẹni tó wọ ìró àti ìbá ń sìn wá ní kò lajú wá lára oko ni ẹkùn ẹni tó wọ spag wá ní yes correct man eléyìí
irú ẹ tó yé arúgbó tó pè lárúgbó yẹn ìyẹn ló máa wọ iná tiwọn ẹni tó múra tó wọ aṣọ aṣẹ́wó ló máa wà àlùjọ náà tiwọn ìyẹn láyé fẹ́ lò ìtumọ̀ nàìjíríà nìyẹn so kò wá sí sákan tó máa padà wá pa àwa tá a máa pa náà rè tá a máa jẹ́ ọ̀rẹ́ tẹ́yẹ padà òun lo ní wàásù tó wà ìtumọ̀ ẹnìyẹn onígbàgbọ́n ní ẹ̀yà ọkàn mi kan torí kò sẹ́ni tó lọ́ọ́ fún ní agbára àti jíìn àti pààyàn kò sí yóò yìn wàyí mìíràn ọlọ́run kan lónìí pé nàìjíríà ló máa pààyàn yóò máa jìn ẹ̀rọ ló wà mẹ́ pẹ̀lú tó lè ṣerú òsì ọlọ́run fún agbára ẹ̀fẹ́ nìbọ̀dì pé kó pa àkójọ òsì tó jọ èyí tó lọ́ọ́ fún isa àwọn ọmọ ísírẹ́lì mírẹ́kù náà láìkì kò lẹ́ ṣe pé ògùn tó bá kú tó bá jí o máa ṣe gbé irọ́ gbére kan o kókò jí sọ̀rọ̀ ó lè kú padà ní kò lè sọ sínú láì fún ẹ̀ pé ó yá o mo ti jí ẹ máa lọ irọ́ o bẹ́ẹ̀ kọ́ o jí kó kú padà ní nígbà tí a fẹ́ pòkó ń pópó tálẹ̀ yìí máa dáhùn ó ṣe ní ẹ̀xálẹ̀ nìyẹn kò lè lè fúnyàn kò lè pààyàn jésù ò lè pààyàn kó tún jí kó tó bẹ́ẹ̀ ọlọ́run ni máa pààyàn ni máa jiyàn jésù kọ sùkẹ́nìkan wá wákọ́ lòun dàjáàlì a máa pa ṣẹ́rù ẹ̀ṣẹ̀ lọ ayé onua kódà àwọn ọmọbìnrin sàlàsàlám ó máa ń ṣàdúrà dàjáàlì nígbà tó wà láyé ó wà ní àtàrà gbọ́dọ̀ máa ṣe ṣé dàjáàlì máa bá ànábì láyé tó wáyé pé ìrọ̀lẹ́ ayé ni dàjáàlì máa dé o kí làwọn ṣàdúrà ẹ̀ fún àwọn sọ́yọ́ dàjáàlì ọ̀rọ̀láyé ló máa dé tí sá máa wá pa ṣẹ́gbẹ́ rọ́nàmgbà kọ́kàn fi yẹn kọ́ ọ̀rọ̀ níbi rọ́nàmgbà kírẹ́ẹ̀tì ẹni kẹlọ ò kírẹ́ẹ̀tì yẹn dà gan kírẹ́ẹ̀tì yẹn dà gan táwọn tún ní ìbéèrè. ẹnìkan kọ question wa. ṣé kò kí sẹ́ni agbèrè ara ni. ó ní ṣé lóòótọ́ ẹ má lọ ṣọ́ọ̀ṣì mọ́ o tó bá lọ wá wọ náà o. ó ní ṣé lóòótọ́ ni wọ́n kan jésù mọ́ àgbélébó. irọ́ ni o irọ́ náà pa irọ́ ni o wọn kan jésù mọ́ igi irọ́ náà pa o. àti pé ṣé lóòótọ́ ló jíǹde lọ sọ́run. kò àní èèyàn òun ọ̀kan yẹn ó ṣe máa jíǹde ẹni tó ti kú jẹ́jẹ́ ṣókùn máa ń jíǹde ni dáìdáìdì ẹni tó kú ń jọ ìgbéyẹ lóògùn tó jọ jíǹde ni èèyàn ẹni tó bá ti kú ó ti kú nìyẹn kò ní lọ́ọ́ sin sacred mouth ẹ bá ti kú ó ti kú kò lè rí padà wá láéláé ẹ bá ti kú ìwà ayé mọ́ mose kú kò jíǹde aná muhammed tọ́lọ́ torí ẹ̀dá gbogbo nǹkan ó kú kò jíǹde táwa ni isa ti wà jíǹde má yàn ọ́ gba má larí mọ́ o wọ́n ń gba ẹ ní o ṣé kò sí ìbéèrè mọ́. ààrẹ ti bèrè mí. ká ṣàdúrà parígbà máa lọ ilé wa ṣùgbọ́n àánú rọ̀bíkà. rọ́bí la wọ́n yin zata mi ọ̀ṣẹ́ fún wa sàlámù náà alẹ́ mùrùsí ni wọ́n lọ́ọ́ bá aba to sauda wọn ni 500 naira kò sáárùn tí o lè wọ ṣóun rèé kí n má lọ dágbèsè lẹ. no zeytu ni zeytu ni iyi ni wọn ni kò sí àtìkíní yìí ò léwu àfi ẹtẹ kò tí ì máa wo ẹtẹ ọlọ́run ní dá wa lẹ́tẹ̀ kò dẹ̀ kí wo má gùn ẹ má rìn níbi bèbè ṣì ni. ṣùgbọ́n bó ti wá wà yìí tó kù ó yanjú ẹ̀ ó ń ṣẹ́gun ọ̀tá ilé ó ti ṣẹ́gun ọ̀tá òde 500 má yìí lọ o àdúrà náà la fi parí ẹ̀ àwọn bàbá wa mẹ́ṣánná ní gbòòrò ọ̀tọ̀ wọn padà bá wa fi nǹkan lé lórí ṣùgbọ́n kí wọ́n tó fi nǹkan lé lórí fún wa ta ló ń lọ eléyìí kó padà dákùtòrò ọlọ́run àwọn bàbá wa mọ̀ ọ̀lànà sheikh muhammad olùjẹ́ abẹ́jẹ́ apá ẹnu ká ṣe àdúrà fún ọ àwọn lajẹ nígbèsè àdúrà bàbá wa ṣe àdúrà fún ọ tán á wá wí pé wọ́n jù yín lọ kí wọ́n má ṣe bínú. àníyàn bó ṣe wá tẹ́wọ̀ wọn máa tẹ́wọ̀ rẹ máa wo àtẹlẹwọ̀ rẹ máa wá ṣe amínà bí akíbi símẹ́lá yorùbá rahim. ayé ìlọ ọ̀kọ́lẹ̀ aláìkè ayé àmọ́lé kọ́lé àwálì mi ìlẹ́kàwá kálí náà wọ́n mọ́ rana ìlẹ́kàwá kálí náà wọ́n mọ́ rana. ayé àmàlí kálí máa dá ha ayé àmàlí kálí máa dá ha wọ́n kọ́ de ha nílé àwa ìjì
ọ̀dẹ̀ ha nílẹ̀ àwa ìlẹ̀ka mọ̀dájú nàbí àìdínà ìlẹ̀ka mọ̀dájú nàbí àìdínà ọlásọ́wọ́ tọ̀lẹ̀ fatia kákí lápapọ̀ fatia alubarika alẹ́ amúdúlélàyé rọ̀bẹ̀lẹ̀ alámi nàárà ani ara imi maliki ya umidini iyaka na habudu wa iyaka na stainu idina surata al-mustaqima surata lazina ana amuta alayhim gairi lima galubi alẹ́yẹ wà ládàálẹ̀. Ohun tó gbé wa wá. Dàbìdé bí. Ohun tó gbé wa wá. Dẹ̀wẹ́ tàgbà. Iṣẹ́ olówà wá. Aláròta àná. Iṣẹ́ ẹlẹ́dà wá. Aláròta àná. Iṣẹ́ aláòyí o. Aláròta àná. Òdodo ti dé. Kírọ̀ pamọ́. Òdodo wọ̀bí. Kírọ̀ pamọ́. Òdodo wọlé. Kírọ̀ pàrẹ́. Pápákọ̀ párádà. Ìbálẹ̀ tẹ. Ìsálà àkìdẹ. Àfẹ́sọ̀dọ́dọ́. Ohun tó gbé wa wá. Dàbìdé bí.